Ìwé Máàkù orí 9. Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, ẹlòmíràn wà nínú àwọn tí ó dúró níhìn tí kì yóò tọ́ ikú wò títí ó fi rí ti ìjọba Ọlọ́run fi dé pẹ̀lú agbára. Lẹ́yìn ijọ́ 6, Jésù sì mú Pétérù àti Jákọ́bù àti Jòhánù. Ó sì mú wọn lọ sórí òkè gíga ní apá kan, àwọn nìkan. Ara rẹ̀ sì yí padà níwájú wọn, aṣọ rẹ̀ sì di dídán, ó sì funfun gidigidi. Afọṣọ kan ní ayé kò lè fọ aṣọ fún bí irú rẹ̀. Èlíjà pẹ̀lú Mósè sì farahàn fún wọn, wọ́n sì ń bá Jésù sọ̀rọ̀. Pétérù sì dáhùn, ó wí fún Jésù pé, Olùkọ́ni, ó dára fún wa láti máa gbé ìhín yìí, sì jẹ́ kí a pa àgọ́ 3, ọ̀kan fún ọ, ọ̀kan fún Mósè àti ọ̀kan fún Èlíjà. Òun kò sáà mọ èyí tí ìbá wí, nítorí ẹ̀rù bà wọ́n gidigidi. Ìkùùkù kan sì wá, ó sì ṣíji bò wọ́n. Ohùn kan sì ti inú ìkùùkù náà wá, ó ní, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀. Lójijì, nígbà tí wọ́n sì wòye ká, wọn kò sì rí ẹnìkan mọ́ bí kò ṣe Jésù nìkan pẹ̀lú ara wọn. Bí wọ́n sì ti ń ti orí òkè sọ̀kalẹ̀, ó pàṣẹ fún wọn pé kí ó má ṣe sọ ohun tí wọ́n rí fún ẹnikẹ́ni, bí kò ṣe ìgbà tí ọmọ ènìyàn bá ti jíǹde kúrò nínú òkú. Wọ́n sì fi ọ̀rọ̀ náà pamọ́ sínú ara wọn, wọ́n sì ń bi ara wọn léèrè, kí ni àjíǹde kúrò nínú òkú ìbá jẹ́? Wọ́n sì bi léèrè wípé èéṣe tí àwọn akọ̀wé fi ń wípé Èlíjà ni yóò tètè kọ́ dé. Ó sì dáhùn, ó wí fún wọn pé, lóòótọ́ ni Èlíjà yóò tètè kọ́ dé, yóò sì mú nǹkan gbogbo padà sí ipò, àti gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa ti ọmọ ènìyàn pé kò lè ṣàìmá jìyà ohun púpọ̀, àti pé a ó kọ̀ ọ́ sílẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín pé Èlíjà ti dé náà, wọ́n sì ti ṣe ohunkóhun tí ó wù wọ́n sí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé nípa rẹ̀. Nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, wọ́n rí ìjọ ènìyàn púpọ̀ lọ́dọ̀ rẹ̀. Àwọn akọ̀wé sì ń bi wọ́n léèrè ọ̀ràn. Lọ́gán, nígbà tí gbogbo ènìyàn sì rí, ẹnu sì yà wọ́n gidigidi, wọ́n sì sáré tọ̀ wọ́n kì í. Ó sì bi àwọn akọ̀wé wípé, kí ni ẹ̀yin ń béèrè lọ́wọ́ wọn? Ọ̀kan nínú ìjọ ènìyàn náà sì dáhùn wípé, Olùkọ́ni, mo mú ọmọ mi tí ó ní odi ẹ̀mí tọ̀ wá. Níbikíbi tí ó bá gbé sì mu, a sì máa nà tọ̀tọ̀, òun a sì máa yọ ìfóòfó ní ẹnu, a sì máa pa yín keke, a sì máa dákú. Mo sì sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n lé jáde, wọn kò sì lè ṣe é. Ó sì dá wọn lóhùn, ó wí pé, ìran aláìgbàgbọ́ yìí, èmi ò ti bá yín gbé pẹ́ tó, èmi ò sì ti mú sùúrù fún yín pẹ́ tó, ẹ mú wá sọ́dọ̀ mi. Wọ́n sì mú wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó sì rí, lójú kan náà ẹ̀mí náà nà tọ̀tàn, ó sì ṣubú lulẹ̀, ó sì ń fi ara yílẹ̀, ó sì ń yọ ìfóòfó ní ẹnu. Ó sì bi bàbá rẹ̀ léèrè wípé, ó ti pẹ́ tó tí èyí ti dé sí i? Ó sì wípé, láti kékeré ni. Nígbàkúgbà ní sì máa ń gbé sọ sínú iná àti sínú omi láti parun. Ṣùgbọ́n bí ìwọ bá lè ṣe ohunkóhun, ṣàánú fún wa, kí o sì ràn wá lọ́wọ́. Jésù wí fún pé, bí ìwọ bá lè gbàgbọ́, ohun gbogbo ní ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Lójú kan náà, bàbá ọmọ náà kígbe ní ohùn rárá, ó sì fi omijé pẹ̀lú wípé, Olúwa, mo gbàgbọ́, ran àìgbàgbọ́ mi lọ́wọ́. Nígbà tí Jésù sì rí pé ìjọ ènìyàn sáré wọ́jọ pọ̀, ó bá ẹ̀mí àìmọ́ náà wí, ó sì wí fún un pé, ìwọ odi àti adití ẹ̀mí, mo pàṣẹ fún ọ, jáde lára rẹ̀, kí ìwọ má sì ṣe wọ inú rẹ̀ mọ́. Ó sì kígbe sókè, ó sì nà tọ̀tọ̀, ó sì jáde lára rẹ̀. Ọmọ náà sì dàbí ẹni tí ó kú, tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wí pé ó kú.
ṣùgbọ́n Jésù mú ní ọwọ́, ó sì fà á sókè, òun sì dìde. Nígbà tí ó sì wọ ilé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, bi léèrè níkọ̀kọ̀ wípé, èéṣe tí àwa kò fi lè lé jáde? Ó sì wí fún wọn pé, irú èyí kò lè tipa ohun kan jáde bí kò ṣe nípa àdúrà àti àwẹ̀. Wọ́n sì ti ibẹ̀ kúrò, wọ́n sì kọjá láàrin Gálílì, òun kò sì fẹ́ kí ẹnikẹ́ni mọ̀ ọ́n, nítorí ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì wí fún wọn pé, a ó fi ọmọ ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́, wọn ó sì pa á, lẹ́yìn ìgbà tí a bá sì pa á tán, yóò jíǹde ní ìjọ́ kẹta. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò yé wọn, ẹ̀rù sì ń bà wọ́n láti bi léèrè. Ó sì wá sí Kapanaámù. Nígbà tí ó wà nínú ilé, ó bi wọ́n léèrè wípé, kí ni ohun tí ẹ̀yin ń bá ara yín jiyàn sí ní ọ̀nà? Ṣùgbọ́n wọ́n dákẹ́, nítorí wọ́n ti ń bá ara wọn jiyàn wípé, ta ni ẹni tí ó pọ̀ jù? Ó sì jókòó, ó pe àwọn 12 náà, ó sì wí fún wọn pé, bí ẹnìkan bá ń fẹ́ ṣe ẹni iwájú, òun náà ni yóò ṣe ẹni ìkẹyìn gbogbo wọn àti ìránṣẹ́ gbogbo wọn. Ó sì mú ọmọ kékeré kan, ó fi sáàrin wọn. Nígbà tí ó sì gbé sí apá rẹ̀, ó wí fún wọn pé, ẹnikẹ́ni tí ó bá gba ọ̀kan nínú irú ọmọ kékeré wọ̀nyí ní orúkọ mi, ó gbà mí. Ẹnikẹ́ni tí ó bá sì gbà mí, kì í ṣe èmi ni ó gbà, ṣùgbọ́n ó gba ẹni tí ó rán mi. Jòhánù sì dáhùn, ó wí pé, olùkọ́ni, àwa rí ẹnìkan fi orúkọ rẹ̀ lé àwọn ẹ̀mí èṣù jáde, òun kò sì tọ̀ wá lẹ́yìn, àwa sì dá lẹ́kun, nítorí kò tọ̀ wá lẹ́yìn. Jésù sì wí pé, ẹ má ṣe dá lẹ́kun mọ́, nítorí kò sí ẹnìkan tí yóò ṣe iṣẹ́ agbára ní orúkọ mi tí ó sì lè yára sọ ibi sí mi. Nítorí ẹni tí ó bá kọ ojú ìjà sí wa, nítorí ẹni tí kò bá kọ ojú ìjà sí wa, ó wà ní ìhà tiwa. Nítorí ẹnikẹ́ni tí ó bá fi ago omi fún yín ní orúkọ mi, nítorí ẹ̀yin jẹ́ ti Kristi, lóòótọ́ ni mo wí fún yín, òun kì yóò pàdánù èrè rẹ̀ bí ó ti wù kí ó rí. Ẹnikẹ́ni tí ó bá sì mú kí ọ̀kan nínú àwọn kékeré wọ̀nyí tí ó gbà mí gbọ́ kọsẹ̀, ó sàn fún kí a so ọlọ́ ńlá mọ́ ní ọrùn, kí a sì wọ́ sínú omi òkun. Bí ọwọ́ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké e kúrò. Ó sàn fún ọ kí o ṣe akéwọ́ lọ sí ibi ìyè, ju kí o ní ọwọ́ méjèèjì kí o sì lọ sí ọ̀run àpáàdì, sínú iná àjóòkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Bí ẹsẹ̀ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké e kúrò. Ó sàn fún ọ kí o ṣe akésẹ̀ lọ sí ibi ìyè, ju kí o ní ẹsẹ̀ méjèèjì kí a gbé ọ sọ sí ọ̀run àpáàdì, sínú iná àjóòkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Bí ojú rẹ bá sì mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde. Ó sàn fún ọ kí o lọ sí ìjọba Ọlọ́run ní olójú kan, ju kí o ní ojú méjèèjì kí a sì gbé ọ sọ sínú iná ọ̀run àpáàdì, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Nítorí pé olúkúlùkù ni a ó fi iná dùn, àti gbogbo ẹbọ ni a ó sì fi iyọ̀ dùn. Iyọ̀ dára, ṣùgbọ́n bí iyọ̀ bá sọ agbára rẹ̀ nù, kí ni a ó fi mú dùn? Ẹ ní iyọ̀ nínú ara yín, kí ẹ sì máa wà ní àlàáfíà láàrin ara yín.